Ojo di agbakodo. Morenikeji. Bẹ́ẹ̀mi lọ. Jáde lọ bí sí. Dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. Náà kẹ́ mọ̀ fún àwọn ọmọ burúkú èkó gbòòrò. Ọmọ ìwé bá ká gbà jàre àwọn ọmọ burúkú ni ò dá ọmọ ni ò dẹ̀ pọ̀ ọmọ burúkú. Adé máa sọ̀rọ̀ náà, àwọn ọmọ kí n calm down, kí n calm down, kí n calm down, kí n jẹ́ calm down. Ọ̀yà màmá calm down túmọ̀ sí ìfọ̀kànbalẹ̀. Tèmi Morenikeji bá ti jáde kò sí ọ̀pọ̀. Irọ́ o, wẹ́lẹ̀ lọ o. Èmi yẹrẹ náà mú fún àbọ̀ mi ṣe lè wé ṣe rúkúrú. Ṣé ìwà kiri? Nítorí ọmọ bá wá rúkì. Ní kíni? Ẹ̀lẹ́ sọ̀rọ̀. Ṣé lókè mi lẹ́yìn ọ̀run? Ìwọ ọmọwé ṣàánú mi. Ojúkọ ẹ̀pà ojúkọ èrè wọ wá. Ṣàánú mi. Màmá ṣèbí kí n má lọ sọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ni. Kí n má bá wọn ṣeré má lọ. Tí wàá lọ́wọ́ bó ṣe lọ ìmọ̀ sọ̀rọ̀. Ò dá wa. Ṣé kí ni kó wà lọ́wọ́ fẹ́rẹ̀. kí kò sọ bẹ́ẹ̀ fún wọn kí n má padà. Orun fẹ́rẹ̀. Mo ti dé. Má pẹ́ o. Má pẹ́ kó padà bẹ́ẹ̀ o. Wọ́n gbọ́dọ̀ pẹ́ kó padà bẹ́ẹ̀ o. Ọlọ́run ṣàánú mi lórí ọmọ ẹ̀. Ọlọ́run ṣàánú mi. Abirú ọmọ ìsìwé wa pàpà. Adéwà fọ́ ká calm down. A kò múra ń pè wá. Ọlọ́run ṣàánú mi. Ó pẹ́ o. Agbára ń bẹ, ogun ń bẹ, ìṣẹ̀ṣe ń bẹ. Ayé pépà ìrírí bẹ̀rẹ̀ ayé. Kò múra máa ṣe náà. Kéde náà yẹn wọ́n gógó. Ẹlẹ́dẹ̀ rírun kọ ṣèkì kéjìdè kó wá jẹ̀rún. Náà fọkọ má lọ náà kó kẹ́ lọ. Ọlọ́run ẹlẹ́dàá mi bá mi tọ́ bọ̀. Ìyá Morenikeji. Ibi ilẹ̀ wa ni. Ibi ìwà ni. Nǹkan ṣe yín. Nǹkan ṣe mí. Nǹkan ṣe yín yamayama. Nǹkan ṣe mí, kí ṣe mí. Nǹkan ṣe yín. Kọ́ sọ. Orúkúrú ṣe mí o. Nǹkan ṣe yín tó fà. Orúkúrú ṣe mí. Nǹkan kan ṣe yín. Ẹ ṣe mí. Ṣé yẹn mọ̀ pé àìmọ̀ wọn ara ẹni ló máa fi kékọ́ ṣe mẹkáníìkì? Lẹ́sọ̀ wà. Tó bá wà bẹ́ẹ̀ tírélà, ó máa mọ̀ nǹkan tó kàn. Lẹ́sọ̀ wà. Lọ́wọ́ ẹ̀bẹ̀ tírélà kọ́ sọ́rọ̀. Ẹ̀gbọ́n ni nínú ẹni tó sùn tajù. Ọ̀gá lòpọ̀ náà. Irú ìṣẹ̀lẹ̀ kò sọ. Morenikeji ni. Rékédì. Nǹkan ṣe. Rékédì. Ó ti kọrí sí tàbí ọ̀gá. Kíṣe. Ẹni sùúrù ẹ̀ka. Kíṣe. Ẹ̀ka kí ẹ fẹ́ kí n sọ fún yín. Mo gbọ́. Kí ẹ fẹ́ sọ Mo fún gbọ́. yín. Tẹ́ bá mọ̀ pé kí n sọ fún yín. Ẹ jẹ́ ká gbà báyìí. Bá máa gbà. Ẹ máa gbà báyìí. Bá máa gbà. Tó wà. Ó yá níṣó. Ṣùgbọ́n níṣó. Ṣùgbọ́n níṣó. Mo ti gbàgbọ́ náà yẹn. Ẹ jẹ́ ká ti gbà bí báyìí. Ọmọ ìpa mi. Ó ti pa mí o. Ṣùgbọ́n níṣó. Ṣùgbọ́n níṣó níbẹ̀ o. Ẹ jẹ́ àgbà báyìí. Ẹ jẹ́ àgbà báyìí. Níṣó níbẹ̀. Ṣùgbọ́n níṣó. Ẹ máa dé bẹ̀. Ṣùgbọ́n níṣó. Pa mí o. Ọmọ ìpa pa mí o. Àwọn ọmọ yín nìyẹn. Morenikeji, ibo wà rè? Mo dé sọ́wọ́ ọmọ ẹ̀. Níbi sọ̀rọ̀ ewu ọmọ ẹ̀. Níbi sọ̀rọ̀ ẹ̀ fọkọ́ bọ́ bá ọmọ burúkú rẹ̀. Obi, màmá ẹ̀ náà burúkú ni yìí o. Mo lè ní kí n gbé mi nìkan. Wọ́n burúkú ni Morenikeji. Èyí fún ara ilẹ̀ sọ wípé ọmọ tó bá bá wí tó bá wà lòkì. Ó ṣe tó àti parun. Kejì wọ́n ní máa parọ́ mo lè sọ ohun tó ètò pa. Ààrẹ ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án. Ní dúpẹ́ lọ́wọ́ mi ni. Àbọ̀rẹ̀ burú. Ilé jẹ́ o, kẹ́sì wọ́n tẹ̀lé mi délé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ mi. Owó rẹ̀ burú. Orí fẹ́ gbọ́ ìwádìí òní bẹ́ẹ̀. Owó rẹ̀ ó burú. Níṣòlè. Ẹ̀yin obìnrin la pè yín náà. Owó tí ò tó paná sílé. Ẹ̀yin yẹn paná tẹ̀lé jẹ́ ẹjọ́ tó lọ lọ. Mo ti lọ máa pẹ̀rọ.
jẹ́ àmúmú ẹ̀. Lórí bàbá ẹ̀ mú wọ́n àwọn bá ẹ̀ sọ òde lọ́n gas ó bá mi lábẹ́ tẹ̀ ìnà ó dẹ̀ dé ó dẹ̀ ń ṣe fún mi kankan jẹ́ ṣe ó fẹ́ kí n wọnú ìjà ẹ̀ jáde. ó fẹ́ ṣọkùn ó fẹ́ pa fún ayé rẹ̀ ó fẹ́ gbé ẹ̀gbìn bí ṣu ni. bò ó máa ń sọ̀rọ̀ wá kékeré labẹ́ ń ké kò ṣe mímì fàdí rẹ̀ má wọnú ìjà ẹ̀ tí wọ́n máa jáde ajé wo ò ní jẹ́ tọ́ka lákan ló máa yá. yàrá ìjà ẹ̀ ò lè ṣe anything. great grandfather ẹ̀ wọ̀n bìdá you know better. ẹ dákẹ́ tó fà fún yẹn fún yín. ajé bàbá ọláyin ló ń jẹ. ẹ pariwo ẹ ṣe ẹja mi ní sinmi ní junior. ẹ kí ló ń ṣe yín náà ẹ jẹ́ obìnrin fún iṣẹ́ fún ìṣòro fún ìjọ lọ́wọ́ fún ẹ wá ń palà tàmí ní sinmi mi ní ojú òsì mi. máa pààyà yín o ẹ ń yá o dàbẹ́ ẹ ń síwì ni. ẹ ojú ọ̀rọ̀ tí mo ní kẹlẹ́ wá fún mi ẹ̀ kàn ń pè mí ní sinmi ẹ̀ kàn kúrò ẹ̀ ń ga lábẹ́ tẹ̀. báyọ̀ lọ́dọ́kẹ́ ń bẹ̀ ojú ọ̀rọ̀ mi kẹlẹ́ wá fún mi ẹ̀ wá ń ṣe kínní. ẹ má wá ẹni mi o ẹ ti yá wẹ̀rẹ̀ àbẹ̀ ti sinmi ẹ fọwọ́ gbọ́ yẹn fún yín ló máa wọ́ ni kí ló máa wọ́ ni agbẹ́jẹ́ fún yín ojú ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ wá láàyè ẹjọ́ obìnrin mo ti ní kẹ́ ló wájú ọ̀rọ̀ wá fún mi. ọ̀gá mi ọmọ mi ti fẹ́ ọkàn ọ̀gá ìwádẹ̀ ẹ̀yọ́ ojú. wo ló dé o. ọ̀gá ìmọ̀kan tí mo rí lè ní sá mo ga mo ti rí ojú ọlọ. ṣẹ̀ráyé yín sá oya nínú. ọ̀gá kò ṣe bẹ́ẹ̀. báwo wá tún ní o. sọ́ọ̀rì bàbá àwọn méjì fẹ́ ọkàn èmi máa fi ojú ọlọ́wọ́ wà. àwọn àjọ máa wá ẹ̀. ọ̀gá mi prank yìí. dákẹ́ eléyìí ló fẹ́ bá mi wájú ọlọ́run àbó òsínwìn ni ọmọ kan tó ń sọ ni. gbogbo gbàlẹ́ máa ń ojú ọlọ olùbí tó wá dúró sí kò síbi tó ìwọ̀n ní débẹ̀. ó dàbí ọmọ yìí ti ń fẹ́ máa prank ni. èmi ò ń ṣe pranka I'm not a pranka. ìwà ṣé mo jọ́ dílé adé náà bó jẹ́ Ibrahim Chata ṣáà ṣe fíìmù bí náà wàá ṣe kọ́mẹ́dì. èmi wà lára mímú débẹ̀ ṣé báyìí máa tẹ̀wọ́. ẹ ti rí ọ̀gá ó gbé ilé bẹ̀. kí ló ṣe wèrè yẹn ní ìyá wèrè ni ẹ fẹ́ máa wá èmi mi ni. wá kí lórúkọ yẹn náà kí lórúkọ yẹn. mi ni tẹ́wọ́ small mighty wàá ṣe tẹ́wọ́. tẹ́wọ́ fún ẹ. wàá ṣe káàṣì lọ́wọ́ mi. ìgbà transfer. ó gba transfer. àlá èmi ń gbà o. kí tẹ́wọ́ fún ẹ. ẹ yà. ó gba transfer. mo rí bí wọ́n gbé kodo ibi rẹ̀ jẹun. mo ní ìrìn tó lè dá dúró sí rẹ̀ ṣó make sense. ọmọ ẹ̀mí orí sí gbogbo òṣì pálapàla yìí o kí ni tí wọ́n gbé eléyìí sí. aláyé mi wọn ló ń bọ̀ náà kọ́ obi ọ̀rá ń bẹ̀rẹ̀ bá lọ ṣubú fẹ́lẹ́ dà. kí ni tí wọ́n gbọ́ orí burúkú ìgànnà ṣé wá o fẹ́ máa kànjọ́ wa ni o kàn dá dúró sí ìbà yìí ṣo fẹ́ mú wálẹ̀ ni. kí ló ṣẹlẹ̀ bíi ti báwo. ọmọ la forí la kú bẹ́ẹ̀ ni. àlàyé wa o ti dá a dúró jù náà o ti dá a dúró jù. ó tó bẹ́ẹ̀ yẹn mi ò tí ì kẹjà ẹ má tí ì rìn jìnnà. ìṣòro yìí ọtí mo tẹ̀ ń wò ni pé àwọn spider yẹn wọ́n kàn ṣe ń rìn káàkiri yẹn wọ́n kàn ń rìn kiri wọn pé ká. ògùn fẹ́ pa ẹ̀ ó mọ̀ nǹkan tó ń sọ ni. ẹ calm down. ẹ̀yin méjì ní sùúrù jà kí ló ń ṣe yín náà mo sọ fún ẹ calm down. ṣé ẹ tó ṣì tẹ̀ ẹ̀rọ yẹn kò fẹ́ kàn mí. I don't want talk I don't want vex. mo máa worry ṣé wọn kó tó tíṣà láti ṣe ń bẹ̀ ṣá ó fẹ́ lówó fún ọ pé máa wọlé ṣé you get. ọmọ ìyá mi jẹ́ wọn kó máa wà pẹ̀lú mi jàre. ó máa wà pẹ̀lú ẹbí ti báwo. wèrè lélẹ̀ eléyìí ò mọ nǹkan tó ń sọ ó yẹ kó ti jẹ́ kí n fọ́ ojú ẹ̀ kí n fọ́ ọgbẹ́ ẹnu ẹ̀ o fẹ́ ṣe orí burúkú o fẹ́ pa sán ayé ni. ẹ wá ẹ mọ̀ pé mi gan mi ò wá òkè o ẹ fẹ́ máa mú mi sọ́wọ́ ni ẹ mọ̀ wò pé àkájọ wà ó yẹ yín náà. ṣé kìí ṣe kó ọmọ yìí o ti fẹ́ lọ máa gbẹ bọ̀dé ṣá ṣé kìí ṣe kó o ti fẹ́ lọ máa gbẹ bọ̀dé ṣá. lọ́rọ̀ wo ló ń sọ yẹn. èmi náà ń fura sí ẹ ìgbà tó ti dá a dúró sí ìbàdí látàárọ̀ ọmọ tí ń fura sí ẹ pé something fishy.
ṣé wáìnì ti wà ní. mo kàn wò pé o mọ̀ ó yí ẹ ojú ló ń rojú ṣàánú. ojú ló ń rojú ṣàánú. sọ́dà amúlé tẹ̀ wò pé ká ó fi yí ẹ náà. ó pọ̀ mo ti rí sí say you sef don grow wings. No, tell me you don't grow wings, but this you listen to yourself. Gbọ́ ọ̀kan tó sọ, gbọ́ ọ̀kan tó cap lẹ́nu. Òun sọ pé ká kó mọ spider mọ́ra bí, ká kó spider mọ́ra. Jọ, ṣé wọ́n sọ pé spider kú ni? Àbò travel. Kí spider wá dé sìn, kí spider dé. Àlàyé mi ni kò sọ̀rọ̀ gbọ́ ọ̀kan tí mo sọ fún ọ. Létí ẹ, àti tí wọ́n àti ta gbọ́ mi. Spider won't come now, you understand? Spider can't come, ó ṣe wá dé. Ẹ tẹ̀ gbọ́n bọ́lá àwọn ọmọ mi wà. Ó wá máa rí wọn pẹ̀lú wa. Exactly. Kí ló fẹ́ kó máa rí zin? Ẹ jẹ́ ká máa ronú ká tó máa ṣe nǹkan náà. Ẹ jẹ́ ká máa ronú. Ṣé you no get this whole tea? You get am now, wetin dey do you? Kí ló ṣe é? Ojú ló ń rojú ṣàánú. Ojú ló ń rojú ṣàánú. Sọ́dà amúlé tẹ̀ wò pé ká ó fi yí ẹ náà. Ṣé ló jáde ló travel ni? Ṣé ọ̀sán fẹ́ kókò lè padà dé ni? Ó ti dé kà. Fọ́lẹ̀ bẹ́ẹ̀ mo sọ pé gàún kú mo kó kú kò kè mí èmi kò mọ̀ pé kàkàn fáwọn èèyàn yí ẹ̀ náà. Ọmọ ṣé náà wà ìfọ́ọ̀sì ni wá ìdè bàá mi o. Follow me car ìjà ọ̀gá bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ṣé you dey whine ni? Ṣé wetin dey do this girl sef? I don't try to say you. Beg, get out. Come, I still dey talk to you. So wetin bá mi sọ anyhow mi ò sọ anything. You see I no cap, you see I no talk. Orí bẹ́ẹ̀ mi ò bínú. Mo máa ń fọ̀ kí ni sẹ́ni kì í ṣàpàdà wá bí. Nǹkan tó fẹ́ kó ṣe ń sìn ẹ jẹ́ ká máa lọ. Ìfẹ́ gbọ́ jàǹdẹ̀ gbọ́ fún létí ẹ̀mí. Ṣẹ́gbọ́n mi. Ṣẹ́ṣu wa bẹ́ẹ̀ ni kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ṣẹ́ṣẹ̀ àbótúpẹ́. Eléyìí ara ń fún mi sẹ́lẹ̀ kó má lọ jẹ́ kó tí wọ́n mú wa. Jeya nuka jeya panuna manuneya Láì mo ti jọgọ. Olùkọ́ lẹ́yìn ìdẹ̀ ṣe gbé mi síbẹ̀. Orí mi gbóná ni, orí máa lọ tẹ́lẹ̀ lásán. Ọmọ máa bá bẹ̀yẹ jẹ́. Ó lórí burúkú ọmọ òjì. Ó ti tún wá mi débi àbí. Ó ti tún sọ fún màmá ẹ̀. Wo bí ara wo bí ojú ìdàgbà. Look straight into my eyes. Torí tí mo fi àbẹ̀tẹ̀ ẹ lẹ̀ fún. Mo tún wá bí ojú tẹ̀lé mi débi àbí. Morenikeji máa kàn mí. Màmá ẹ̀ wá. Ṣé màmá ẹ̀ tó jẹ́ pé aṣọ́rẹ́ fún lọ́jọ́ kìíní àná tí wọ́n lè appreciate? Bẹ́ẹ̀ ló ṣí lọ́jọ́. Màmá ẹ̀ ṣe máa appreciate ẹ̀. Wàyà ìwà ẹ̀ ni a sì. Wọ́n lọ gbé jù. Màá pàgọ́ ló ń jẹ́ lájẹ́. Màá gún ẹ̀, màá ṣẹ́, màá rún ẹ̀. Hey girls, Popo. Bàbá wèrè ni bàbá ìṣá. Ó yà ẹ́ lẹ́nu àbí? Ó yà ẹ́ lẹ́nu àbí? Tó yà ẹ́ lẹ́nu ẹ́ nígbà tí. Ṣé ò bínú? Ṣé pé mo tiẹ̀ pè kó dá mi lóhùn? Iṣẹ́ kan mo fẹ́ gbé. Ìwà ń ṣe pé èmi nìkan ni mo fẹ́ gbé iṣẹ́ yẹn fún gbogbo community wa. Ọ̀gbẹ́ni kan báyìí ó ń dà wá láàmú ní gbogbo community. Wọ́n ń pe ọ̀gbẹ́ni náà ní Oju Olo. Bẹ́ẹ̀ ni ó ń dà wá láàmú gan ládùúgbò, ó ń jẹ́ ká gbádùn láàárọ̀ lọ́sàn-án lálẹ́, ó kàn ń da gbogbo community, ó kàn ń dà wá láàmú, ó ń dà wá láàmú gan débi tó yẹ pé gbogbo wa à ń sùn láàárọ̀, à ń sùn lọ́sàn-án, à ń sùn lálẹ́. Òun ni mo ṣe wá wò pé ta ló lè bá wa ṣiṣẹ́ yìí o. Mo wá ní mo níyàn kan a máa ránṣẹ́ sí tó máa lè bá wa ṣe iṣẹ́ yìí, ṣùgbọ́n kì wá ń ṣe wípé òun gangan ni mo fẹ́ kó kọ́kọ́ bá mi mú. Torí àwọn ọmọ tó ń lò
tó fi wọ́n ṣiṣẹ́ ibi yẹn àwọn ọmọ ẹ̀ tó máa ń dà wọ́n tó máa ń rán wọn jáde àwọn ọmọ yẹn gbogbo ni mo fẹ́ kọ́kọ́ bá mi mú tó bá bá mi mú àwọn ọmọ yẹn apá òun fún ara ẹ̀ máa jábọ̀ bẹ́ẹ̀ ni. Yes, àwọn ọmọ ẹ̀ yẹn. Oh yes. Bẹ́ẹ̀ ni gbogbo community wa pátápátá. We are going to work over it and in a positive feedback. I'm going to make sure we are get rid of them one after the other. Bàbá dẹ̀ lè rí wọn kó papọ̀ yẹn ò ń ṣe big deal but I'm going to make sure we are kó gbogbo wọn pátápátá tí wọ́n ní púpọ̀. Oh my God, thank you very much. Thank you. Mo dúpẹ́. Mo nífẹ̀ẹ́ sí i. Èyí náà ẹ máa rọ wà. Any nice afternoon, ma. Okay. Thank you very much. Mo dúpẹ́. Wọlé kó wá ń pe Morenikeji yẹn bọ́ta. Morenikeji. ṣe bóyá kábílẹ̀ léèrè rí bá a fọmọ lójú àríran ìrírí. Ẹ lè mà. Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lú. Ṣé Wọ́n bá sínú ọ̀nà wọn rí Morenikeji. mẹ́bọ̀ ni ilé Morenikeji sí ni? Ẹni tó pè Ó pè wá lórí fóònù pé òun wà láàmú mi. Ó wà nílé, òun ló pè wá. Òun lé pè wọ́n ẹ̀fọ́ òun wà nílé mi yé rẹ̀ ń sanwó ẹ̀fọ́ èsì nílé. Ẹni tó pé òun ló pè wá lórí fóònù fúnra rẹ̀ pé òun wà nílé. Ìyẹn lẹ sọ pé ó jáde. Ẹ wo ẹ fọmọ mi nọrùn lẹ o ẹ̀yin nọrùn nù o ogun náà kan ṣòun wà èyí ṣeré tó mi o mi ká má bọ̀bọ̀ mi ṣeré mọ́ tipátipá òun wà ní ẹ yọ mọ́ mi inú o ẹ̀yin inú o kéèsì wà nù má ṣe é wẹ́ ẹ yọ mọ́ mi inú o mò ń bọ̀ ẹ dúró dé mi mò ń bọ̀ ẹ̀jẹ̀ máa rìn. Ẹ pẹ̀rẹ̀ ẹ wá jàre kẹ́ tó ṣòro sórí bí ti Kilimanjaro bẹ́tẹ̀ ṣe ẹnu gbọ̀ngbọ̀ngbọ̀ tẹ́lẹ̀ bí ti ẹrẹ́dẹ̀ Òṣùgbó. Àlàyé calm down, kí ló ṣẹlẹ̀? Ẹ̀rí mi ń bí ẹ̀ kí mi tẹ́lẹ̀ wá sọ. Ẹ má bínú, ṣe mọ bí tí Morenikeji wà. Morenikeji wà. Àlàyé gbé wa débẹ̀. Kéwì. Ẹ̀yin kọ́ ni mo ń bá wí o, ìyá ṣọ̀bọ̀rọ̀ ìyọ̀kẹ́ ibi ni mo jókòó sí jẹ́jẹ́ mi o. Ẹ̀yin kọ́ ni mo ń bá wí o, àwọn táwọn bá wí níbi ní eré. Àbáyín wí. Ibo la sí ní. Ṣé ẹnu òfìfo ṣé ó máa ń dún yọ̀m rọ̀tọ̀ títí yín rìn? Orí kì í máa fọ́. Òun dà, ó dà rojú. Ọ̀gbẹ́ni sọ bí sí ọ̀wá ìjà. Ó jẹ́ jàre. Mo ti mú yín débẹ̀ mo mọ̀ bí tó wà. Ṣẹ̀fẹ̀ mọ̀ bí tó wà lóòótọ́. Ẹ̀fẹ̀ mọ̀ bí tó wà lóòótọ́. Ó yà bẹ̀. Ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀. Mo rí bí wọ́n gbé kodo ibi rẹ̀ jẹun. Inú wẹnu láyé mi mo lọ jẹ́wọ́. Owó tó fún mi yẹn. Owó tó fún mi yẹn ló bá dé station wa ló máa jẹun. Now. Olo ibi ìjìṣà. Straight to the course. Hey. Ìyẹn fi ń fà. Ìrírí bẹ̀rẹ̀ ẹ̀ ó ní bẹ̀rẹ̀ ìrírí bẹ̀rẹ̀ ẹ̀ ó dórí àgbà kódò kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ àfi káràbà òjò dórí kókó ọ̀rọ̀ di yánpáyárí agbára ń bẹ ògùn bẹ ìṣẹ̀ṣe bẹ ayé pépà ìrírí bẹ̀rẹ̀ ayé ohun tá ò mọ̀ á ò mọ̀
ẹ jọ ta ni ẹ níbo ló ti wá kí lè tó dúró sẹ́nu ọ̀nà gate fún mi tó jẹ́ kí wọ́n tó wọlé. eégún mọ ni ènìyàn mọ ìjà ẹ̀sìn mi oníṣẹ́ ti jẹ́ o mo fẹ́ jẹ́ kó mọ nǹkan kan dáni lójú wípé ẹnìkan ò kí ń fi àbàrà pa líìlì. Kí wàá ní gbogbo yẹn kí ni ìtumọ̀ gbogbo tó ń sọ fún mi yẹn gbogbo ìtumọ̀ tó ń sọ fún mi yẹn nísìnyí ò yé mi ẹni bá fàbàrà pa líìlì nǹkan tó jẹ́ bá rí ni ojú ẹ̀ máa rí àbí kí ló dé kàn mí pẹ̀lú gbogbo yẹn. èmi gangan náà pè ní Ojú Olo. ìwọ ló ní kí àwọn ọlọ́pàá kúnú wọn lọ arrest àwọn boys mi. wá gbọ́ lónìí tí mo rí ẹ ó yẹ kí n ní kó wọlé ni ṣùgbọ́n mi ní ṣe bẹ́ẹ̀ mo máa fi ọjọ́ ìní sílẹ̀ àmọ́ ọjọ́kọjọ́ tí n bá tún fojú kan ẹ̀ ọjọ́ yẹn ló máa filẹ̀ fi ṣàṣọbúra. Fanamani kana kini pada kanumuni na iye na sunumi. Yeah, yeah, yeah. Otutu, otutu, otutu. Opeba, yeah na koi fini manu kana manu ni kani ni manu ni kana na si na manu. Manumala guru nanu na dore ya nana uwe nana uwe nanu na la uwe mere lukira sunone kina finu bakana la bala lukia kere ifini malule kere iyale mo kene na fani ni mani o kene bali sini murache ya cheya nuka cheya panuna manuni ya